The only thing that I have to do is that I have asun aiwo yi ki se edi ṣugbọn awọn ebun ti ọlọrun fun yan yen to mo pa ma je n lori eyan ko ni je eyan o sun ka ko ni lede india ni ka ko ti funk ni ka ko ti high life ni ka ko ti waka ni ka ronu nipa odo to le pa n lerin ka si waka mi o kin sun na till now wo bi mo se gbe bi se pe eyan jeun bi mo mo je o digest abi so eyan struggle na na gaga bi n to so ṣugbọn n temi ni struggle ni pe adura sa ehn adura mo mo n gbadura dada mo believe no power prayer sori mo ti farapa nla mo so fun nge kan mo fe fe dear no I just like everything about you. You are just a paragon of beauty. Only that I am next to you and I don't believe in the power of paragon. Ola bi mo da so mi lo ni da so re ah ipe lo da fun mi e benga benga ah ah o so ro le ba o ki lo de ti ah ah ni awon ayan o lo sare fun o ori ke wan sare ni ah wasu le re ba mi ju wasu basha to ba ngbo to ba ni asia to wore da don't go me go come on my mangaji. In Gale Ogbo Dolega. You go and you know too much. How much money? Ashia. Okay. To worry. To worry. Ashia to worry da. Okay. In Gale girl ye. Okay. In Gale Ogbo Dolega. Ogbo Dolo. Melisa Imaria. Melisa Ife. Elijah Olugbenga. Ade boye ibo la befe ti wo abefe loki mi abefe ni mommy mi mo npe mi o npe mi ngbenga aburo mi la yofe ori a o iyawo mi la sake egbon mi ni asunke iya mi la begbe okay begbe mama ade boye my mama name na Dickness. You know say all these people then they take one mama name do juju. My mama name na Dickness. Dickness Afolabi. Papa ko. My papa na Rufus Adeboye Afolabi. In the overseer for the Apostolic Church. Who to be like you na Satani? You know. No believe me, ya pata. Because anything to buy by image daddy me je. No gbodo se ni ko. Mo lo nse ni local ku ototo. Bene. Elomi to gbe gaun pastor wo. Ki se pastor nu le ki se pastor nu emi. Abomo. Kolentia yin la ko lo nje kemi regun. Amen. Ani ni kan ni bongo hotel afeju toto be ko ni se nle. Okay.
elomi o de ti wa subole sugbon o kro baju bibi mi iwaye mi awon so pe o lagbara die gbogbo nkan mi lo wa interesting sugbon te mi mo pe mo ran ti mo ma se ju pe mo ma se eyan jegan bi eyan ba rin bayi ma fe rin bo se rin ti eyan ba soro bayi ma fe so bo se soro. Adukwe fun Olorun opopolopo Olorun wo yin ka ifele nbe ko se yin ka ifele na niyan nigba na Olorun adukwe fun Olorun from the archive baba shukudi obagi labara se de olodugba tun ma para si okay Olorun ele ni nkan kan ti e fe bo gan ton wo eto iso. Thank you very much. Come on, come on. By the grace of God, what I want to say is work when you're supposed to work. Work when your hair is black. Ti o ti fun fun be ti wa. Sorry for you. Igba to dudu se mi se re ngba na. Walk when the sun is shining. Yoruba go, Yoruba bo, Yoruba bo. Yoruba so pe ise leyan koko se. Ko to sere. Eyan to ba fi ise sile laaro to iba ti sise. O ma ba ise yen ni ale. Lo tun ba lale. Segun. Eyan to jade secondary school. You don't dey see 5000 per day. Because of that, you don't you leave work, you know work. By the grace of God, by the time to ba ti wa da gba to fe ma relax, wa se se sise owo to na yen. By all means, iyan tun mo si pe eniyan to so pe lo kose, e kose. Lo kawe, e kawe. To sha fi se sile te sise. At the end of the day, that's why you see them. Opolopo ninu won lo ma se gate man ni ile egbe aburo e. That means time to go fi sise yen to se abao ye e se me ni ya ko mo se lo yen o dumo but o ti gbagbe pe gbogbo se to ye ko se yen package everything inside one bag yo yo gbe mbode for front to baba shuku da ti wa ni orupo osete konkojo baba mo se re jeremy osalai merun ba tori an je mi simi lere amoran te jade ni orupo osete lejo mejejo ke eruko un ko dun ko ise nile aye ko tu mo soju kokoro tori oju kokoro e boju mu awon ko dun un le fa oju kokoro tori pepe ye tori ohun ko dun e roju raye to se ora re se ose yi akamo lo ni lase idere gbe tori ohun ko dun lule aye raye roju raye paro aso run re a boju mu eya ja o tori ohun ko dun keju wo oju kokoro odo ni merun dun ninu ikakire a elede tori ohun ko dun atoju kokoro o gbagbe ohun ka pe le mo to lule aye a boju mu tori ohun ko dun elede dodun aye raye owo ninu ijo ninu ile laarin ebi bibi gbogbo ke ohun ko dun ko ise ko tu mo soju kokoro e so ba bojo mu ki ye sora ko tu wa ora re se tori ola ke ma di po gede baje e pon tu wa re se o iye ni je be fun tose ori aye ni mo fun ta le se ni ju ori ye ye du mo pa pa mu bo mi aya gbe mu mu re o ko ke mo ni juru na o pe ni gba la mi me de lu cho ko me de li te bi ona mo ye o akwa ko wi
kimi ma la ta ma ya banu ojo kere be oji kabile ye de ti se so dere pe o eye ti ile alayo ni ile wa ati pe ebi alayo ni ti wa e ma yi kuro nbe o eto segun baba yemi ile alayo watch it bo nko te ba fe se dede fe kaye go tori le do television nibo la ma lo ile alayo oro ati dayo Yahoo's header. Aspe, Bobo Eti Diraro, Nidi Alayo Entertainment. Video coverage and closed circuit. Production of audio and visual jingle. Musical and film shooting with editing. Bobo Nkote Bati Feshi Nuri Radio Ati Television. Feli Newspaper. Ema Agbebo Tara, Nidi Alayo Entertainment. Kile Feshi, Kile Tishete Fe Kamwenyo Ugbongpae. Unuri Riat, ilialayo.com. On TV and radio Mbefwe. Ikulu Woja Ile Ise Nyitabe Kede Yowu Nuri Radio Ati Television. Nuri Awe Towa. Any church, any mosque, igbeyawo oko agba isile ojo ibi, egbe video coverage ati close circuit ewa, aba yin package event yin to ma corporate to ma fine. Be la tun ta cassette CD ati VCD, DVD films atawo ori lori sirese. E kan si ile Alayo Entertainment, e ka ti Segun Babs Multimedia, 144 Oyinmekun Road, ile Alayo Oju Elegba Akure, Odo State. Telephone 0803-356-0249. Social and business promoter, artist management and advertising, ile Alayo. Layo ile alayo ni oro ati dayo o ko mi ni oloye lere paima mfr ile alayo ojo ni alayo ti pe eto don se ma mo pa lowo o se mo pa won yan da ko gidi gidi ko tesi waju oni re ni gba kankan oluwa ma fun se aye oni ko re yo ma ma se Alayo ti gòkè àtà, kí a bọ́ láìláì, kò ṣe ọ̀kàní. Lẹ́nu owó ẹni tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé ẹ̀pọ̀ wá sórí 003-3560-249 003-3560-249 tàbí kí ẹ darapọ̀ mọ́ wa ní Bàbá Yemí Segun Babs ní Facebook tàbí kí ẹ send message sí Segun Babs Multimedia at yahoo.com. Àtúnbọ̀ lọ́jọ́ mẹ́jọ, ẹni bá ní a máa wà bàbá onúfọwọ́ra ẹ̀ oṣù tún lé o oṣù tún lé lọ́jọ́ mẹ́jọ gbogbo ẹni tí ẹ ti wò pé ẹ darapọ̀ mọ́ wa ẹ má jẹ́ kókó ilẹ̀kù ṣú sílẹ̀ báyìí tó bá di lọ́jọ́ mẹ́jọ á gbọ́ nǹkan kan nípa bàbá wa prophet ọbádáre á sọ àwọn nǹkan kan nínú segment wa wòlíì tó kú tó mú lójú wòlíì míì tó wà láyé lọ pixpix là ń pè àwòrán tó ń sọ̀rọ̀ tó bá di lọ́jọ́ mẹ́jọ lórí ètò ilé Alayo fún Tekiti eré bàbá ọjọ́ mẹ́jọ bàbá Ilé Alayo, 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 Ilé Alayo,